bó bá wọlúgbọ́n kó jíire lóòpó lé o àgúnlá bó bá wà rẹ̀sà kó jíire lóòpó lé agúntẹ̀tẹ̀ bí táwa Kálítù Abíọ́lá ò bó bá ti jíire àbùṣe fùfùṣe ni àpékẹ́ torí olúgbọ́n òjíire jù bá ń lọ bá ni wọ́n fi jẹ àrẹ̀sà òjíire jù bá ń lọ ṣe bọ́bá ni wọ́n fi jẹ bá àpékẹ́ bá ti jíire mo ní bá Abíọ́lá táwa Kálítù tèmi nìkan bá ti jíire àbùṣe fùfùṣe ni ọmọ wa gbẹ̀mí o ọmọ wa gbẹ̀mí Abẹ́fẹ́ tí ṣọjọ́ òbí lò ní orí àfiré ire lójú owó kúkú rí òkú ọdún òkú ìyẹ̀dú kórí jẹ́ òpẹ́ láyé táwa Kálítù Abíọ́lá o ọmọ lọ́jọ́ òbí òní mo ní ọmọ ọjọ́ kórí jẹ́ òpẹ́ àṣeyí ìṣàmọ́dún o ìṣàmọ́dún ṣe ní ìtòwó tọmọ lọ́lá ọlọ́run bá ìwọ wá níbi tọdún èyí ṣàṣe mọ́ Alápèkẹ́ ọmọ rẹ̀ mí lẹ́kún tí ṣọjọ́ òbí lóní o ọmọ rẹ̀ mí lẹ́kún aya Abẹ́fẹ́ ọwọ́ àgbẹ̀ mi kórí jẹ́ òpẹ́ láyé mo pé o orí àfiré ire lójú òwò rí Ọláyínká ni mo kí ọ ní gbèjègbè ẹjọ́ ó pé ojúlóge àmọ̀ká kéwì mọ́ báńkì táwa Kálítù ó pé òkú ọdún ó ní mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá ó ní oṣù ọdún òní ohun ni wàá túnṣe tẹ̀mí ìtòwó tọ́ ọmọ ó ná ọdọọdún ní sápá wíwé ọdọọdún léwu wá ń wà ọdọọdún ló máa bẹ bí abẹ ni ó ní oṣù yìí òun ní lágbára Ọlọ́run bò nífẹ̀ẹ́ lè ṣàṣe mọ́ Abíọ́lá ọmọ ẹ̀gbìn mọ̀gún mọ́ bọ̀ lókè ibẹ̀yìn jẹ́ mọ́ kí ọ ní gbèjègbè ìjọ Abíọ́lá odò mẹ́gìn nìyàn odò ọmọ àmọ́ gbogbo dẹ́mú mi ọmọ múlá pẹ̀gàn òkú odò mẹ́ta wùlà mẹ́ta nílé bàbá tẹ ìyìn odò méjì wùlà méjì odò mẹ́fà tẹ́ ẹ̀rín ẹ̀ wùlà mẹ́fà níbẹ̀ lójú wọn èjì ní gbé nìyàn ará ìlàgbẹ̀ ẹ̀dẹ ọmọ àwórí torí rọ alágbẹ̀dẹ kan kì í tẹ́wọ́ gbowó wá pé dálé kí n mọ̀ ọ́ lónìí ni ìrémọ̀gún ló ti ń bọ̀ o mọ́kọ́ wá èmi náà ò ní bá ọmú ṣubọ̀ lọ́nà oko ni mo gbọ́ ọmọ Arẹ́yìn Jájá Ògún wa níṣẹ́ Túndé Oǹdó ẹ̀kímọ̀gún nìyàn ọmọ amúlágbáyìn ọmọ amúlágbẹ́ ẹ̀yẹ nílé bàbá ẹ̀yìn jẹ́ wọ́n gbọ́ Oǹdó tẹ́ ẹ bá lẹ́yìn oníjà jámọ́ ọjà àjà láwọn máa pè yín bòdò ọ̀la ni ọmọ Arẹ́yìn Jájá Ògún ṣe Túndé Abíọ́lá Àpékẹ́ ṣe bí ìwọ ní kí n wo sì mọ́ ń dá mi lóhun tèmi gan Oǹdó kan níjẹ̀wé ẹ̀ràn ẹ̀ sì ní jẹ́ gbogbo rẹ̀ ẹ̀yin lọ́mọ agbókó láyé ló gbẹ́já ọmọ rọ́wọ́rọ́wọ́ níjọ́ alágbẹ̀dọ̀ ń bá rọ́wọ́rọ́ àtọlọ́kọ́ àtàládà wọn máa wí wọn máa fọ̀ lọ́nà oko ni ọmọ fínà Abíọ́lá níjọ́ alágbẹ̀dọ̀ ń bá ríná fi wọn ní ẹnjí gbọ́njọ́ ẹnjí gbàjà ibẹ̀ níṣẹ́ láwọn bàbá tó bí ọdún lọ́mọ mo gbọ́ ọmọ adókó lórí ìhàwé kìyànjú mọ́ gbọ̀n sí ẹ̀yìn lọ́mọ adókó níbi owó gbé so Oǹdó mẹ́gìn ni ó amúlágbáyìn ọmọ amúlágbá ẹ̀yẹ mo pé òkú ọdún òkú ìyẹ̀dú kórè jẹ́ òpẹ́ láyé táwa ò wá nífẹ̀ẹ́ yìí ṣàìṣemọ́ lọ́wọ́ ń gbà Abíọ́lá Àpékẹ́ tèmi nìkan oṣù ọdún yìí òun ni wàá tún ṣe tẹ̀mí ìtòwó tọ̀ mọ́ mo pé happy birthday to you o táwa Kálítù tí ṣọjọ́ òbí lóní o happy birthday to you o Abíọ́lá Àpékẹ́ adé tí ṣọjọ́ òbí lóní mo pé wàá gbẹ́ láyé wàá gbó wàá tọ́ wàá fọwọ́ pa wàá fi ìjòbí lọ́lọ́wọ́ bá ní òkú ọdún.